alàgbà gbogbo èyí lọ́pọ̀ sún kọ̀ báyìí. Okay, gbogbo wọn. unlawfully tán arrest wọn lórí ẹ̀bi ṣùgbọ́n gbàtà bá mọ́rọ̀ débẹ̀ àtúmọ̀ ṣàlàyé ẹ̀ dáadáa fún gbogbo yín. Now kí n má gbà yín lásìkò pọ̀ jù aláwọn èèyàn tí wọ́n máa bá yín sọ̀rọ̀ ní alẹ́ yìí ẹnì kíní tó máa kọ́kọ́ bá wa sọ̀rọ̀ òun ni àwọn alàgbà wọn sọ̀rọ̀sọ̀rọ̀ àwọn olóye tó ń mọ òye tó ń mọ tí wọ́n gbọ́ èdè tí jẹ́ àwíkòǹkò ni wọ́n jẹ́ wọ́n dẹ̀ gbọ́ oríṣiríṣi proverbs àbí tó yín máa ń pè àwọn àbáyín sọ̀rọ̀ aṣáájú tó máa sọ̀rọ̀ lé lórí ni ohun tí ó ti ṣẹlẹ̀ lórí àwọn èèyàn 12 kan tí wọ́n kó lọ tí wọ́n arrest wọ́n wà ní Abuja tàdé ti sáré ta ti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe ìgbọ́n tó wá kú àwọn méjì yẹn ni àwíkòǹkò àkàndá ọ̀rọ̀ tí gbogbo yín mọ̀ worldwide wọn bá a sọ̀rọ̀ ẹ jẹ́ kí n invite sọ̀rọ̀sọ̀rọ̀ wa àkàndá ọ̀rọ̀ àwíkòǹkò alàgbà àwíkòǹkò ẹ̀yin lọ́pọ̀ súnkọ̀ báyìí. Mo kí gbogbo etí tí ń gbọ́ mi gbogbo ojú tí ó láǹfààní àti máa wà wọlé ẹgbẹ́ mi ilé mọ́ láwọn àti èmi sójú ibi tí ká kó ló fà á akín fún àdúró tí yín akín fún bẹ́ẹ̀ tí wà pẹ̀lú wa àánú Ọlọ́run alààyè kò ní dágbére fẹ́nìkọ̀ọ̀kan yín kò sí nǹkan méjì tí wọ́n ní kí n sọ̀rọ̀ lé lórí ju lórí àwọn èèyàn wa tí àwọn DSS tí wọ́n kó nílé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti àwọn méjì tí wọ́n gbẹ̀mí wọn àgbàdúrà ọ̀hún tẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rẹ̀ yóò tó àwọn òbí wọn nú àwọn 10 tí wọ́n wà ní àgọ́ DSS gbogbo aláǹfààní láti bí wọ́n ṣe lọ bí wọ́n ṣe débẹ̀ bí ìjọba ṣe lo ọwọ́ agbára lé wọn lórí kó tó di pé wọ́n ti ẹ̀kún wọn wálé ẹjọ́ rárá kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní mú wọn jáde lọ́kọ̀ọ̀kan èjèèjì a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti rí àwọn 10 nínú wọn gbà ó kù àwọn 2 tí wọ́n wà nílùú Àbújá àwọn 9 ṣùgbọ́n a ní àwọn kọ̀ọ̀kan láàrin lókè láti kí àwọn tó wà láàrin wa káàbọ̀ sáàrin wa a kí ń pé ẹ kú àlọ́bọ̀ a kí ń pé ẹ kú àjàyè ajá tó lọ ilé ẹkùn tó bọ̀ pé tá a bá kájá pé ewu kákẹ́kùn náà kó pé ewu náà kì í pàwòdè kò ní kù lẹ́yìn lágbára Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fúngbé ayé tẹ́ ẹ gbé ń bẹ̀ ọ̀pọ̀ èèyàn ní òòlò tó ọjọ́ tẹ́ lò ní gbogbo àwọn DSS tó ti dá láàbò ara ojú yín wà ń bẹ̀ ẹsẹ̀ yín wà ń bẹ̀ àpò ẹlẹ́nu láti fi sọ̀rọ̀ ìyẹn tó ọpẹ́ fún wa lọ́tọ̀ wọn àdẹ sọ ẹ́ di nǹkan míì kó tó di pé wọ́n mú yín jáde lóòótọ́ kí wúràwó tó dán yóò lànà kọjá ohun tó ju yín rí níbẹ̀ tá a bá ní kẹ́ bẹ̀rẹ̀ sí ní sáyẹn ṣiṣẹ́ ń tẹ̀lé níkọ̀ọ̀kan ìjèjì ó dájú wípé àákò ò ní gbà wá fún àlàyé yín ṣùgbọ́n ń tá a jẹ́ fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ní wípé gbogbo ọmọ yóò bá pátápátá ọ̀nà ni wọ́n tí wọ́n sì ń gbára wọn ọ̀nà tí à ń fún fífa ara yín jìn fífi ara yín kalẹ̀ láti fi ẹ̀mí ara yín gbéwu torí pé
ntẹ́ ń jà fún náà làwa náà ń jà fún, ntẹ́ sì ń jà fún kò nira. Ntẹ́ ń jà fún ni pé ẹ fẹ́ òmìnira fún àwọn èèyàn yín. Ntẹ́ ń jà fún ni wípé ẹ fẹ́ ìgbé ayé ìdẹ̀rùn fún àwọn èèyàn yín. Ntẹ́ ń jà fún ni wípé ẹ fẹ́ ìpín àparò kan ò ga jù kan lọ, àfẹ́lẹ́ tó bá gorí ebè lórí ohun àlùmọ́ọ́nì wa. Eléyìí náà la fi ń kí wípé ẹ kú akin, ẹ kú ọmọ ṣe, ẹ káàbọ̀ sáàrin wa. Àwọn méjì tó kù ní àgọ́ DSS a gbàdúrà wípé a nígbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà wọ́n wà padà bá wa nílé pẹ̀lú àṣẹ Èdùmàrè. So kí n mọ́ gbà kókò púpọ̀, akin àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ káàbọ̀ sáàrin wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùgbọ́ wa nílé jákèjádò àgbáńlá ayé. Ẹ ṣé o, ẹ kú àtìlẹ́yìn. Ṣùgbọ́n ó tún kù nìbọn ró, bí náà bá ti tán lásọ, ẹ̀jẹ̀ kìí fèé kán náà lẹ̀. Àwọn tó sì kù nílùú Àbújá, ẹ má jà gbàgbé wípé ọmọ ìyá wa ni wọ́n. Ẹ má jà torí pé a ti rí àwọn 10 kí iná ti jó tán náà nu. Ká dẹ̀ kí àwọn ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó kù tí wọ́n kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ nínú àwọn tí wọ́n kó lọ Àbújá, torí oore ọ̀fẹ́ ńláńlá ni wọ́n jẹ. Oore ọ̀fẹ́ tí wọ́n jẹ náà ni pé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wà láàrin wọn, torí àwọn yẹn nìkan náà ni àbá fèsì pọ́n ọmọ ìyá wa, ọmọ ìyá kan náà ni gbogbo wa. A lè rólé apá kan ká dá kan sí. Gbogbo yẹn káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé o. Ẹ ṣé àkàndá ọ̀rọ̀ Awíkonko. Nígbà tí mo kéré many years back, wọ́n ń pe ẹnìkan ní fún wọn tán. Ṣé fún wọn tán ni àbí àkàndá ọ̀rọ̀ dà pé fún wọn tán náà ń pè. Ọ̀rọ̀ pọ̀ ní ẹnu wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣaláìsí wọn á wò wọ́n ní ṣáàtúnrí ẹbí tuntun máa jọ fún wọn tán báyìí. Tòótọ́ àkàndá ọ̀rọ̀ onítọ́ lẹ́nu yín o. Torí ẹ̀kọ̀ọ̀kan tí bá gbọ́n báyìí máa ń combine ní pé fún wọn tán àti àkàndá ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ wọn jọra wọn gan. Ihun tó tún kàn tá a tún máa sọ sí létí ní alẹ́ yìí, òun ni nípa nǹkan tó ṣẹlẹ̀. Torí ìgbà tí àkàndá ọ̀rọ̀ sọ̀rọ̀ ní sí olóòpọ̀ àwọn méjì nínú àwọn 12 inú àwọn méjì tó kù yẹn, oríṣiríṣi nǹkan ni ló ṣẹlẹ̀ ń sìn. Ẹ̀sùn oríṣiríṣi ni wọ́n fi kan àwọn méjì yẹn, ìyẹn náà ṣe fẹ́ tú wọn sílẹ̀. Ṣùgbọ́n tá a fẹ́ ṣe àlàyé fún yín ní alẹ́ yìí, òun ni pé a fẹ́ mú dá yín lójú pé gbogbo nǹkan kí nǹkan tó bá gbà la máa fún. À á ja ìjà òtítọ́, à á go through ohun tó yẹ ká go through, ká make sure pé àwọn méjèèjì náà wọ́n ní freedom wọn. So ká má fọ̀rọ̀ gùn lọ, à á pe arábìnrin wa kan tó jẹ́ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n ti wà ń díẹ̀. Ó dà pé mi tiẹ̀ bá wọn díẹ̀, wọ́n ti wà ń bẹ̀ ti pẹ́ gan. Wọ́n náà máa kàn ṣàlàyé nǹkan tí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn máa ṣàlàyé tó ṣẹlẹ̀ ní lẹ́yìn táwọn bá sọ̀rọ̀ tán. À wá pé amòfin, ẹni tó wà ń di ọ̀rọ̀ yìí gangan tó já amòfin wa gangan, àgbẹ̀ àyẹ̀wò ẹnìkan kákọ̀ àwọn gangan ló wà ń díẹ̀, àwọn náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀. À wá pè wọ́n, à wá fún wa ní legal interpretation, implication, complication tó ń kó wà ń bẹ̀. À wá pè wọ́n wọlé, à wá ṣe gbàlàyé yìí fún wa. Bẹ́ẹ̀ ká tó lọ bá àwọn amòfin, ẹ jẹ́ kí n pe ìkànnà àwọn alàgbà sọ̀rọ̀sọ̀rọ̀ nílùú Europe sí Èrèlú Àbíkẹ́ Àdé. Ó yá ẹjọ́ sí ẹ wọlé kẹ́ bá àwọn èèyàn wa all over the world kẹ́ bá wọn sọ̀rọ̀ kí ló ń ṣẹlẹ̀ sáwọn méjì tó kù yẹn. Ẹ ṣeun bàbá. Ẹ ṣé bàbá, mo dúpẹ́ sà. Mo kí gbogbo ilé, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáyé. Ẹ ṣeun, ẹ bá wa share ètò yìí. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Lady K. Ta ni Lady K? Báwo la ṣe mọ̀ Lady K sí? Lady K jẹ́ ìkan lára àwa sọ̀rọ̀sọ̀rọ̀, gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ tí gbogbo àgbáyé mọ̀, tó dẹ̀ máa ń sojú abẹ ní ìkó tó ń sòótọ́ ọ̀rọ̀. Láti ìgbà tí a ti ń sọ ọ̀rọ̀ nípa agitation ìjàgbara yìí, ẹ rí i pé ọmọbìnrin náà dúró lórí ọ̀rọ̀ ẹ̀, lórí òtítọ́, lórí nǹkan tó mọ̀ tó yẹ, tó dẹ̀ fẹ́ ká bọ́ lóko ẹrú. Ó dúró gẹ́gẹ́ bí obìnrin, ó dúró bí obìnrin, ó ń hùwà ọkùnrin àmọ́ obìnrin ni. Gbogbo wa la dẹ̀ rí wípé tó bá ń sọ̀rọ̀ ó máa dá ṣáká lẹ́nu ẹ̀ pẹ̀lú evidence ló fi máa ń sọ̀rọ̀ ẹ̀. Gbogbo wa la mọ irú èèyàn tí Lady K jẹ́. Ó wá jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wa nígbà tí à ń gbọ́ pé ìjọba kò tú wọn sílẹ̀ nínú gbogbo àwọn 12. Òun nìkan lóbìnrin tá a expect pé ìjọba máa kọ́kọ́ fi sílẹ̀, bọ̀ wọn ò fi arábìnrin sílẹ̀.
títí tó fi kún àwọn méjì síbẹ̀, ọkùnrin kan àti Lady K. Ó wá jẹ́ ohun ìyàlẹ́nu àti ohun ìbànújẹ́ fún wa nígbà tí ìjọba máa gbé ẹ̀sùn síta. Wọ́n lọ ń gbé ẹ̀sùn, wọ́n ń charge Lady K àti arákùnrin yẹn fún terrorism. Gbogbo wa la mọ̀ nǹkan tí wọ́n pè ní terrorism. Bóyá kí n lọ sínú dictionary kí n sáré kà fún yín pé terrorism, according to dictionary, one is the calculated use of violence to create a general climate of fear in a population and thereby bring about a particular political objective. Ó tún tẹ̀síwájú láti sọ pé it involves the use of or threat of violence and seeks to create fear. Nǹkan tí wọ́n sọ nìyẹn, ṣé nǹkan tí Lady K ṣe nìyẹn? Ṣé ohun tó dúró fún nìyẹn àbí ohun táwa dúró fún? Ẹ̀tọ́ wa là ń béèrè ní ilẹ̀ Yorùbá. Kò ń ṣe pé a fẹ́ create fear sí ọkàn ènìyàn. A sọ wípé kí wọ́n lọ pààyàn. Lady K ò ever sọ pé ẹ lọ mú yàn kan, ṣe ni kẹ́ ẹ pa, ṣe ni kẹ́ gé lọ́rùn. Kò sí ohun tó jọ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀sùn terrorism ẹ̀sùn tó lágbára ni tí wọ́n fi kan arábìnrin wa Lady K. Tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ó jẹ́ ohun tó bà gbogbo wa nínú jẹ́ pátápátá. Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ jákèjádò, that is to say, wọ́n ní ikú tó ń pa ojúgbà ẹni, òwe ńlá ló ń pamọ́ ni. Nígbà tí wọ́n bá ń sọ wípé nǹkan tó ń sọ, ó mọ̀ọ́mọ̀, ó ń dá ẹ̀rù sí ọkàn àwọn èèyàn láti lè dá wàhálà sílẹ̀ ní àárín ìlú, ní gbogbo ìlú, kí wàhálà bá lè ṣẹlẹ̀, kí ètò òṣèlú kó bá lè dàrú. Ẹ mọ̀ wípé kò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé irọ́ tó kọjá òótọ́ ni ó jìnnà sóòótọ́. Kí wọ́n wá gbé irọ́ bàǹtàbàǹtà yẹn. Ó yẹ ká dìde sí o gbogbo ọmọ Yorùbá, pàápàá ẹ̀yin tẹ́ wà nípò ẹ̀yin jàkànjàkàn, ẹ̀yin tẹ́ lórúkọ. Àsìkò tó yẹ ká dìde yẹn a fẹ́ mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá. Ẹ̀sùn tí wọ́n fi kan Lady K, òun náà fi kan gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Ó pọ̀ jẹ́ pé Lady K nìkan ló wà lárọ̀ọ́wọ́tó wọn. Ẹ̀sùn burúkú dẹ̀ ni tó dẹ̀ carry big, you know, what do you call it? Yes, punishment. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáyé là ń bá sọ̀rọ̀. Erelu Àbíkẹ́ lórúkọ tèmi. Ẹ bá wa share ètò yìí. Ẹ bá wa dìde sí ọ̀rọ̀ Lady K. Ẹ má jẹ́ kí olóòótọ́ tó ń ja ìjà agbára fún ìlọsíwájú ìlú wa kó kú sípò ìkà. Ẹ̀sùn tí wọ́n fi kàn yìí kò tọ́ sí rárá. Lórí ẹ̀tọ́ ẹ̀ ló dúró lé lórí láti sọ wípé let my people go. Bó ṣe wà nínú Bíbélì nìyẹn, let my people go. Nǹkan tó ń jà fún nìyẹn. Wípé ìyà yìí ti tó, wípé a ṣetán láti lọ. That is it. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé bàbá. Ẹ ṣé Erelu. A máa rí yín bá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn màmá tán sọ̀rọ̀ tán sí, wọ́n ti wá ń di kí mo rò pé ó dàbí pé àtinú oyún náà ti fún wọn ní àṣẹ kéèyàn máa sọ̀rọ̀. Torí oríṣiríṣi náà ń ṣe alága ìjókòó introduction oríṣi mo ti mọ̀ wọ́n ti pẹ́. Ẹ ṣé Erelu. Òun náà sọ yẹn. Ṣé bí n tó dé lóní kan mọ̀ òun tí ò bá jẹ́ pé ìlú tí gbogbo wa wà tí wọn ò rójútó ara wọn ni àwọn kankan ò ní bẹ̀ sí complain of anything tí ìlú bá gún régé. Tí tọkọtìyàwó bá wà tàbí family tó bá wà tán bá ń gbé papọ̀, kò tí ò gbogbo ẹ bá understand ara yín tẹ́ ń ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe láàrin ara yín. Àwọn tí wọ́n ń pè ní agitator campaign tá à ń campaign wọ̀nyí, ó ní ìdí òdẹ̀jú wípé nígbà tí a rí pé ohun tó yẹ kán ṣe tó jẹ́ pé ìṣẹ́ kan gorí ìṣẹ́ nílùú wa, ìyà ń jẹ àwọn èèyàn, ẹ̀ ń gba ẹ̀tọ́ àwọn èèyàn ẹ̀dẹ̀ tún fún dá wọn lójú, ẹni kíni wọn tí wọ́n fẹ́ ṣe. Àwọn tó dẹ̀ jẹ́ tó wà níjọba, wọ́n dẹ̀ ti pè lẹ́ẹ̀kíní ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta fún 60 years, ọdún 10 lọ́nà 6. Ẹ jẹ́ jókòó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká tún ìlú ká change tí ò dáa. Tó dẹ̀ takú ìtorí pé ó benefit àwọn kan. Àwọn tó benefit wà lọ́wà ní òkè ọya, àwọn bíi 15 kan nísàlẹ̀, wọ́n darapọ̀ mọ́ wọn, kò sí ìtó kàn wọ́n, bámúbámú ni mo yó, kò sí ìtó kàn wọ́n. Òun ni àwọn tí wọ́n darapọ̀ mọ́ wọn tó jẹ́ tó wọ́n àṣà. Ó dẹ̀ wá délẹ̀ nìyẹn, a dẹ̀ wá wò lọ́tún àwò sí kí la fẹ́ ṣe. A lè lókè ẹni kò sí kinní kan ní ìwé òfin tẹ́ gbé sílẹ̀ constitution, àwọn kan ló fẹ́fọ̀ kò fẹ́fọ̀ àwọn kan. Àwa darapọ̀ láàrin ara wa pé a nígbà kì í ṣèjà ó, àdìrà ń ṣe campaign wa díẹ̀. Ẹ jẹ́ máa pariwo, ẹ jẹ́ máa ṣe òfin aláwọ̀ pé ká máa ṣe rally, ká máa ṣe campaign. Ara nǹkan tí Lady K ọmọ wa èèyàn wa sí wa tó bẹ̀rẹ̀ nìyẹn.
òun nìkan dẹ̀ kọ́ torí gẹ́gẹ́ bí Erelu ṣe sọ ní tẹ́ bá ti ṣe fún Lédìké gbogbo wa náà ní ló kàn. tó nísìnyí máa fi àsìkò yìí pé lọ́ọ̀yà wa ẹni tó ń jẹ́ pé òun gangan ló wà ń di ẹjọ́ yìí èmi ni máa bí wọn torí pé àǹfààní pé èmi náà mọ̀ díẹ̀ ń pa lọ ló máa jẹ́ máa béèrè question lọ wọn ni tí bá ń béèrè question lọ wọn wọn lè máa dá wa lóhùn á lè tún máa yé wa yékéyéké torí wọn kan lè wọlé báyìí kọ́kọ́ bẹ̀ sọ àwọn ọ̀rọ̀ yẹn. so ní àsìkò yìí mo fẹ́ pe lọ́ọ̀yà tó wà nídìí kéèsì gangan alàgbà Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ẹ kúrò lẹ́sà lọ́ọ̀yà amòfin wa. Mo kí gbogbo ilé ọ̀gá mi, mo kí gidi gan. Ẹ jọ̀ọ́ ẹ ṣe mò ń gbọ́rọ̀ yín sà. Ẹ mú ìtara yín sà. Mo kí ẹ kú àsìkò yìí. Mo kí gbogbo wa pátápátá tí à ń gbìyànjú láti rí wípé a ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ láti lè gba àwọn èèyàn wa là kúrò nínú ìgbèkùn Federal Government of Nigeria. Ládẹ̀ ti rí pé gbogbo àwọn tó ń tì mọ́lé unjustly pé kán rí liberty wọn. Ẹ ṣé mo kí yín o. Inú mi dẹ̀ dùn pé mo wà pẹ̀lú yín ní àṣálẹ́ yìí. Thank you very much. Ẹ ṣé ẹ káàbọ̀ sórí ètò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nítorí pé èmi àti agbédè ara wa ní area of tí wọ́n ń pè ní law. So bóyá ti máa ń bí ní àwọn question kan kò ní dàbí pé ẹnìkan tí tailor ó kàn bí pé kí náà ń pè ní kinní kan. So máa fi àsìkò yìí bẹ̀rẹ̀ sí bí ní àwọn question kankan. Sísí Erelu ti ṣàlàyé nǹkan tí wọ́n dẹ̀ kà ní dictionary fún wa pé act of terrorism. Ẹ jọ̀ọ́ act of terrorism kí ni nǹkan tí kí ló burú ń bẹ̀ gangan? Gẹ́gẹ́ bí mo máa sọ̀rọ̀ within the principle of the charge tí federal government to fight against àwọn èèyàn wa. We have 87 pages charges against the 2 detainees. And gbogbo ẹjọ́ tí ìjọba rò òun ni wípé àwọn èèyàn wa wọ́n commit terrorism. Èmi ò mọ nǹkan tí wọ́n mú àbí tó ń fà nígbà tó ń draft charges yìí, because these charges have no basis in law. Opinion wọn ni wípé particularly Lédìké that she has consistently over the period of time, a long period of time, using her social media platform to advocate for Yoruba nation, then calling people to join the struggle to take over Nigeria. But Sherita wo nǹkan tí òfin sọ. Ní òtítọ́, there are 2 elements in terrorism in law. The 2 elements in terrorism in law is initiating violence to gain political advantage or the threat of violence to gain political advantage. However, it is not just gaining political advantage by threat of violence or by violence. But essentially, that law has no basis in the issue we have on ground. Like I said today, campaign at the demands àwọn èèyàn wa is that we want a decent society, a decent nation where the Yoruba people can be proud, where the Yoruba people can be protected, where the Yoruba people can feel safe, and they can call their own. You see, the laws all over the world has allowed that every individual can demand for self-determination. So, tí àwọn kan bá kóra wọn jọ tó máa sọ wípé asking for self-determination is a crime and it amounts to terrorism, I mean, it is logic turned upside down. And it's even antithetical to our laws. And let me even tell you something. Our charges one. The DSS under the Nigerian law cannot even file charges against anybody.
in the context in which they have done. So the charges they've put in place together is vexatious. It's not known to law. Because for the DSS to commence an action against an individual, the DSS is required to have the fiat of the AG Federation, because the DSS is not named as one of the institutions that can commence action against a person in court. Yeah, alakoko, elekeji, gbogbo video àti àwọn materials tó ní àwọn ní against Lady K. Kò sí kan tó ṣe ju wípé Lady K ń sọ̀rọ̀ wípé wọ́n ń pa àwọn èèyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé gbogbo ìpànìyàn yẹn gbọ́dọ̀ dúró. Ó dẹ̀ sọ wípé Yoruba people wọ́n deserve láti ní country tiwọn. Kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀. So gẹ́gẹ́ bí àwa ṣe rí, gbogbo ẹjọ́ tó ń rò sínú charges wọ̀nyí nonsense ló ń sọ. But then nǹkan tí a ní láti mọ̀ ni wípé ṣe rí ìjọba tó wà níta lónìí, wọn ò fẹ́ kí àwọn ọmọ Yorùbá kan gbérí. Wọn ò dẹ̀ fẹ́ kí àwọn Yorùbá kan ní nǹkan tí Yorùbá pè ní self-determination. Ìdí ẹ̀ náà fi gbé gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé yìí. Tẹ́ bá rí nígbà tí ìkéèsì ìbẹ̀rẹ̀, wọ́n lọ sílé Chief Sunday Igboho without having the legal basis to carry out what they did there. Wọ́n níbẹ̀, wọ́n pa gbogbo nǹkan jẹ́, wọ́n pa èèyàn méjì. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n kó wọn sí túbú ní underground. Wọ́n ò fún wọn ní access sí lawyers. Wọ́n ò jẹ́ kán bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀. Wọ́n fìyà jẹ wọ́n, wọ́n nà wọ́n. Ìkànnú wọn, Ọlọ́run ló yọ wọ́n fẹ́ gé ọwọ́ ẹ̀. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti ariwo àwọn tó wà nínú cell nígbà yẹn lọ́lọ́run fi yọ tí wọ́n fi gé ọwọ́ yẹn. Wọ́n láti gbé kúrò nínú cell DSS láti gbé lọ sí external clinic. Torí wọ́n sọ pé kí ló ṣẹlẹ̀ pé clinic ò lè treat ẹ̀, wọ́n lògùn fún. Wọ́n lè yìnbọn lùyàn lọ́wọ́, ó yẹ kẹ́ ẹ yọ bullet náà, ẹ sọ pé paracetamol lè fẹ́ lò, which is not possible. Wọ́n ní láti carry out surgical treatment kó tó di pé ọwọ́ yẹ ó gbádùn. Bọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So àwọn èèyàn wa ojú wọn rí. Now ìdí tí DSS ṣe prefer charge against àwọn èèyàn wa torí nǹkan kan ni o. DSS wò wípé tí àwọn bá lọ sí ilé Sunday Igboho tán dá gbogbo elérú, tán yìnbọn lu gbogbo nǹkan, tán tún pa èèyàn méjì, tí a dẹ̀ sọ pé a tún fẹ́ sùn wọn fún breach of human rights, pé báwo náà ṣe fẹ́ sọ fún gbogbo àgbáláyé wípé àwọn lọ síbẹ̀ kò sí kankan tí àwọn rí, kò sí kankan táwọn fẹ́ ṣe, torí ẹ̀ náà ṣe gbé nǹkan tó gbé jáde. Our people are innocent. Nǹkan tó ń demand fún òní wípé we deserve self-determination. And it is not new under public international law. Every group of people can ask and demand for self-determination. What they must not do is to carry ammunition against government. And I can tell you for a fact, kò sí ibi tí Lady K àbí ẹnìkejì tí wọ́n charge, that is Jamiu Niwa, tí mo ti rí tó ti gbé ìbọn tó ti sọ pé àwọn fẹ́ lọ pààyàn, wípé àwọn fẹ́ gba Yorùbá land dandan. Nǹkan tó ń sọ ni pé kí àwọn èèyàn wá jí òdodo láti gbà wọ́n là. The only video tó ń gbé jáde tó ti sọ wípé Lady K sọ pé káwọn èèyàn dìde kan jà, oníjọ́ tí àwọn sójà wá yìnbọn nílé Chief Sunday Igboho. And the law under chapter 4 of the Constitution gives you indirect instruction to protect yourself, because the right to life is inherent in every human being. Lè wá sọ wípé wọ́n yìnbọn, wọ́n pààyàn, kẹ́ má kígbe ìbò sí pé ẹjọ́ ẹ gbà wá o, bí a wà ní ipò Nàìjíríà tó ń bá ìjọba jẹ, tó ń bá ìjọba mu. La ṣe sọ fún wọn wípé ẹ má ṣe gbàgbé pé àwọn tí government yìí visit pẹ̀lú hardship àti punishment torí pé wọ́n demand fún liberty fún àwọn èèyàn wa, ẹ má ṣe gbàgbé kẹ́ sọ fún wọn wípé nǹkan tó ń ṣe kò dáa, kò dẹ̀ tọ́. So I can tell you, sir, that yes, we have terrorism charges against our people
but mo lè jẹ́ kẹ́ mọ̀ wípé these charges is rubbish, it's nonsense, it's not known to law, and is an attempt by the DSS to justify their visit to Chief Sunday Igboho's house. Ṣé mọ̀ wípé pẹ̀lú gbogbo cases tó wà níta, DSS ò ní fẹ́ wípé kó di ọ̀la kí wọ́n á sọ pé òkè nǹkan tẹ̀tẹ̀ lọ ṣe lé Sunday Igboho yẹn kí lẹ mú jáde ńbẹ̀. Ìdí ẹ̀ lọ ṣe kéèsì o. Àtẹ̀bá rí the way tó ṣe structure matter yìí, intention wọn particularly Lady K láti rí pé wọ́n jẹ́lẹ̀ by all means, and that is their intention. But mo mọ̀ dájú wípé lágbára Ọlọ́run jù wọ́n lọ. Sir, tẹ́ bá rí gbogbo struggle tá ti go through nígbà tó kọ́kọ́ arrest wọn, a ní láti compel court láti command wọn láti produce wọn. On 3 occasions, wọ́n gbé wọn jáde until the 4th time. Ìgbà kan, I think the 3rd time, wọ́n gbé àwọn bẹ́ẹ̀ bí mẹ́jọ jáde. Tí everybody rò wípé nǹkan kan ṣe àwọn mẹ́rin tó kù, kó ló di pé wọ́n produce gbogbo wọn. Nísìn wọ́n produce gbogbo wọn ní court. Court give order wípé kán release wọn. That same court, tí court tó sọ wípé kán release wọn, court ẹ̀ náà lọ bá ń sìn pé wọ́n fẹ́ charge wọn. A máa mọ bó ṣe fẹ́ sọ̀rọ̀ níwájú court tí court tó pàṣẹ fún wọn tí wọ́n gbọ́rọ̀ sí lẹ́nu. That is the situation we are right now. Àdúrà ní ká máa fi rọ gbogbo wa lọ́wọ́ wípé kí Ọlọ́run jẹ́ kí ó ṣe é ṣe fún wa. Torí, I must tell us honestly, we cannot afford to undermine the Nigerian government. They have the facility, they have the instrumentality of power, they have everything, and they will not stop at nothing in exercising this power. What we need now is courage, determination, focus, and the collective support, the spirit of a common consanguinity. Láti lè liberate àwọn èèyàn wa. Thank you very much, sir. Ẹ ṣé, ó kù ìbéèrè méjì kan tí tún fẹ́ béèrè. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, because ẹ̀yin àtèmi agbédè ara wa ní yàtọ̀ sí ordinary man on the street. There was a time tí àwọn DSS ní àwọn tí, I mean, Attorney General àti federal government wọ́n láwọn mọ nǹkan kan pa àwọn tó ń lọ sí kí ni right ìgbó náà ti wá ní local stand tí wọ́n ti wá ṣe kíní ìjẹ́ lè ṣàlàyé fún wa. Ṣé question mi yẹn? What the federal government and particularly the office of the AG Federation was doing was to play some technical game in law. Now, one try láti sọ wípé gbogbo agency tí òfin ti establish ló ní responsibility títẹ̀. Now, the responsibility of the DSS in law is to protect the office of the president and the president's family. Iṣẹ́ tí DSS ṣe gangan nìyẹn. Every other duty in extension. Now, because one try láti sọ wípé DSS ló carry out responsibility wọn in order to protect the office and the life of the president. Ìdí ẹ̀ ní AGF ṣe ń try láti excuse around, but it goes to show that we have a government that is disorganized, a government that is not serious. But ṣe lè blame DSS àti AGF nìkan. We need to blame the social order and the docility of our citizens, particularly the Yoruba people. Sir, we cannot undermine the importance of the Yoruba citizen in the Nigerian architecture. We cannot undermine the relevance of the Yoruba people in the superstructure called Nigeria. But because we have a group of people, project leaders Yoruba, tí wọ́n care nípa the little and the common citizens, but they are particularly concerned about themselves, their states, and we wrote a letter recently for the purpose of record and history, with due respect to Oni of Ife. And we cited in that letter that is a regular and frequent guest of the villa, which is the seat of power of the Nigerian government. That at any point in time he has such other opportunities, he should mention to the president of Nigeria that his people are being kept unlawfully, despite the fact that
a court order has granted them freedom. In the eyes of the law, Lady K and Jamiu are free citizens. But near DSS, they are still detainees. This is the country, this is the first country I've seen in the world. The court might make declaration. See another citizen, a agency has okay go there. It is it is not possible in a decent society that the court would declare a thing. The court, the judiciary arm of government, the arm of government that is vested with the power, that is clothed with the authority to interpret law, will say a thing, and an agency of government would decline or will refuse to abide with it. And everybody will keep. I wrote a letter today to the NBA president, and I said to him that history will be made in his time as NBA president, that the court made an order and the order was not respected. DSS of Milpe, they have been nice to us, that court order if they can release our 12 and release 10. And I said to them today, they are not doing us any favor. Thorough the law. It was the court who ordered that they should release them. And now they are holding them against their wish, against the court order, against the constitution of the land. If you cannot respect the law of Nigeria, why are you an institution that is made by a law? So these are serious issues. But then we have a group of citizens who are opportunists, who have hijacked the instrumentalities of power against the wish of the people. And that is the situation we have today. So for me, I believe very strongly, sir, that our problem particularly is not about the fact that we have an agency who have utter disregard for law. Our problem is the fact that we have a generation of leaders who do not care about what happens to any other person. They are only concerned about their selfishness, what they achieve, and what they can enjoy. And that is why we must give clarion call to everyone, every Nigerian, every Yoruba person, to understand that this is a very critical situation. This is a very critical moment in the history of this nation and in the life of those of us supplying voice and vision for the genuine liberation of the Yoruba people, that everyone must wake up to understand there's a problem ahead. If we allow these kangaroo charges, these nonsensical and insulting charges to take sway, then we are doomed, for God's sake. If you look at it very well, Yatosi, Lady K, the other lady, the other guy who is in detention currently, I demanded that, what is this guy's offense? This guy is innocent. The fact that he was caught in a particular place does not mean he's in custody. The issue of possession of firearms is a strict liability offense. You must have found that firearms. Oh, let's go presume you can't do that. I mean, but it's a strict liability issue. But the DSS, because they needed to justify that, I won't file a case against our arrest Chief Sunday Igboho. Èmi á kàn kí gbogbo àwọn tó ń gbìyànjú tó sì ń sọ̀rọ̀ tí wọ́n sá pamọ́ tó sì ń sọ̀rọ̀ tó ń demand for justice pé ẹ kú iṣẹ́. Because a lot of our leaders, particularly àwọn tó wà media, tó ń sọ̀rọ̀ ìjọ tẹ́ bá wọ Nàìjíríà, ìjọ yẹn lẹ di candidate DSS. Wọ́n kúkú rí yín, wọ́n mọ̀ yín dáadáa. And I get the shorty, I to apply for bail, you know, like what alone, a lot there on òṣèré ni ẹ. Ẹ ṣe amòfin wa gẹ́gẹ́ mo ṣe sọ, mo tún repeat ẹ lẹ́ẹ̀kan torí àwọn ìbéèrè kan wà tí a lè bèèrè lọ yín sí. Torí nígbà tí wọ́n ti gbé kéèsì síwájú court báyìí, even though you use the word which is very, very profound, kangaroo court, at the end of the day, I want to salute your courage, Alàgbà Pẹ̀lúmi. We all want to salute your courage. Very, very unique, very, very uncommon person in Nigeria, because you're doing all this for Yoruba people. You're doing it for all Nigerians. Even fún àwọn so-called alimangere tí ò tí yé wọn. Kò tí yé wọn ni. Gbogbo re tí ẹ ń ṣe ní iṣẹ́ tẹ́ ń ṣe lénìí. We all appreciate you. Because lawyer mélòó yàtọ̀ sáwọn tó wà ní ọ̀dọ̀ yín
àwọn tó ń jẹ́ lọ́ọ̀yà tó ń jẹ́ SAN tó ń jẹ́ gbogbo ẹ̀ wọ́n ń ṣe ọ̀n lè dúró síta kọ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí ẹ wá mọ ẹni tó ń sọ ní lẹ́sàn ẹlẹ́dàá yín ló máa ẹlẹ́dàá gbogbo àwọn tí ẹ̀ ń protect ló máa san ní ẹ̀sùn dáadáa olúwa ló omi ń bọ́ lójú olúwa báyìí ìyà tán fi ń jẹ àwọn èèyàn wa ti pọ̀ jù ìyà yìí pọ̀ jù ó dẹ̀ ti tó gẹ́ kí ni wọ́n ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ kí ni wọ́n ṣe àwọn olórí tó wà nínú ìjọba yìí gbogbo ọ̀nà kalọ́ mi kan kalọ́ jù yín lọ tó jẹ́ pòfẹ́sọ̀ ni wọ́n ẹ̀dẹ̀ ń rí àyè ṣòtítọ́ ẹ̀dẹ̀ ń sọ̀pọ́ọ̀tì wọn àárín méjì ẹ̀ làwọn kan ń dìde náà lọ ṣe patí wọ́n pa àwọn èèyàn ẹ̀ tí ẹ̀ béèrè ẹ̀ tí ẹ̀ kíà fún ọmọ làkejì yín ẹ̀dẹ̀ pé ẹ̀ tí má máa sọ̀pọ́ọ̀tì kan tẹ́ ẹ sọ ṣé ẹ̀ rí wípé ó jẹ́ nǹkan ìbànújẹ́ odidi gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà wọ́n ń chájì èèyàn méjì fún terrorism ní kọ́ńtírì tí bandit ti pààyàn ní kọ́ńtírì tí àwọn Fúlàní herdsmen ti pààyàn ní ọjọ́ àbúrò wọn pààyàn lójoojúmọ́ ní ìjẹta wọ́n pa àbúrò Ṣòwòrẹ ní Edo State wọ́n lè chájì àwọn èèyàn tó ní ẹ̀ṣẹ̀ kankan fún terrorism. What nonsense is that? Tabatẹ̀ ń ṣeré ó yẹ ká mọ̀ kó tá à ń ṣe. If you come to Nigeria every single day, people are being killed without justice. Do you know what terrorism means? People are being kidnapped on daily basis. But àwọn kan wọ́n ní audacity. What nonsense. Láti draft irú charges of over 80-something pages against innocent people. Tí wọ́n mọ̀ kankan. Wọ́n dẹ̀ ní capacity láti lọ sí court of file. I can't read the budget. Hey, get it. If you get to Kaduna, you will see the level of destruction that is going on. If you get to the north, people are being killed on daily basis. And it's a very serious issue. Aburo Sowore, Ajo Wapako, not up to 3 weeks. Tajon Shereni Abuja. But the guy was killed by unknown gunmen. He can't know our colleagues, or to their partner, Wanifemi. His dad, who is a retired military officer, was also killed on that road. Wọ́n charge àwọn tó ń pààyàn yẹ fún terrorism. Èèyàn tó ṣe Facebook live will not charge for terrorism in Nigeria. And we are keeping quiet about it. And some useless leaders all over the country wọ́n jókòó síbi tó wà yẹn. Àwọn state governor wọ́n ṣe bẹ́ẹ̀ ni kò rí wọn pé. Look, the truth is this. Yàtọ̀ sí pé à ń ṣe video, à ń ṣe discussion BLA. Nigeria is actually upside down. This country is sick. And this country may not get better any soon because we have spineless entities who have hijacked the instrumentalities of power, who do not want to move want to fan. And that is why some idiots can actually prepare these processes and take it to court. I said it to them today, and I'm going to say it in public. Some of these people, Olayepe and Shekode, Tioma Yoibonkro DSS, we qualify. Neo need DSS, so if I'm robot court processes long. Ìbá ṣe pé ní court kò ṣe ẹnu la fi ń jà tó bá jẹ́ fiscally DSS ò lè máa ṣe nǹkan tó ń ṣe yìí. Àbúrò Ṣòwòrẹ was killed recently. People are being killed on daily basis. Nobody said. Some of us are going to wípé tọ́lọ́jọ́ bá dé ó ti dé ni. And yet kátẹ̀ ní pé sọ wípé wọ́n ṣe public nuisance àbí wọ́n pariwo lù àbí wọ́n disturb government ó dá ẹni wọ́n ṣe terrorism. Àwọn Boko Haram government yìí arrest wọn, release wọn lọ́fẹ̀ẹ́. Tó bá release wọn, wọ́n á tó empower wọn. What nonsense are we talking about? And this is the country you're talking about? Is this the country we want to continue like this? No, it is not. So our problem is beyond the conversation we are having. Our problem is terrible, is painful, is a sordid tale. And that's the situation we have right now. Nti máa sọ tí gbogbo a máa sọ again pé ká dúpẹ́ lọ́wọ́ yín ká dẹ̀ salute courage yín ká wá fi àdúrà sí pé Olúwa máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ yín. Èmi mọ̀ pé agbára tí wọ́n ní agbára ayé ni. Wọ́n ní agbára ẹlẹ́dàá. Wọ́n ní agbára ohun tí Ọlọ́run máa tó lè ṣe fún yín. N tó wá burú jù ńbẹ̀ ni pé gẹ́gẹ́ bẹ́ ṣe sọ. Ẹ wá àwọn tí wọ́n jẹ́ bàbá táwọn náà dẹ̀ ní ọmọ wọn ti wá gbàgbé pé even ẹni tó bí ọmọ tiẹ̀ ní age of 18 tó fi 18 years ju àkọ́bí ẹ̀ lọ à ń gbà táwọn bá lọ 18 years yẹn máa kú bẹ́ẹ̀ tó jẹ́ pé 18 years yẹn làwọn tó wá kú àwọn tẹ́tí bá tí wọ́n jẹ́ wọ̀nyí náà máa dá sẹ̀ríà fún wọn náà máa fi wọ́n ṣe meet
kò dẹ̀ síbi tí wọ́n fẹ́ gbé gbà ìdájọ́ ń bọ̀ pé àwọn tí wọ́n rò pé bóyá ọdún mẹ́jọ làwọn fi ṣe presidency ọdún mẹ́jọ bọ̀ àkùṣe báwọn kan ti ṣe president yẹn fún bí 16 years ago 18 years ago 30 years ago tí wọ́n náà ń bọ̀ akọ ó máa gbàgbé a continue láti sọ fún yín pé àwa wọ̀nyí yìí o lọ́kàbọ̀ kò sí àní dúró àní relent àní ṣojo inú wa dẹ̀ dùn pé most of our sọ̀rọ̀sọ̀rọ̀ ibi tá a wà ìpọnrín wọn 15 wọn ní control lórí wa ọwọ́ wọn ò dẹ̀ lè ká wa wọn ò dẹ̀ lè ṣe nǹkan kan fún wa so àwa máa continue láti máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí n ti fẹ́ sọ ní pé níbi tọ́rọ̀ gbé wá sí alàgbà pẹ̀lú mi a máa fún àwọn èèyàn 2-3 kan láyè káwọn náà béèrè question lọ́wọ́ yín gẹ́gẹ́ bí sọ bí o sunkún báyìí ẹkún pàǹtó gbogbo àwọn ọmọ tèmi kò sí kankan Nàìjíríà ètò mo láwọn èèyàn Nàìjíríà irú eléyìí tí wọ́n dẹ̀ ń ṣe yìí wọn ò lè ṣe kán jẹ́ gbé kò possible ẹ jẹ́ kí n pè kán náà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa tán wà ní ìlú Amẹ́ríkà tán darapọ̀ mọ́ wa Almaroof ẹ béèrè question tí ẹ fẹ́ bèèrè lọ́wọ́ amòfin wa pẹ̀lú mi ẹ jọ. ok ẹ ṣe brother wa pẹ̀lú mi Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ ẹ má jẹ́ n parọ́ fún yín omi ti bọ́ lójú mi náà bíbá àfi ẹni tí ọ̀rọ̀ bá wọ̀ lára lóko ṣe rí question tí mo fẹ́ béèrè ó wà lára nǹkan tó ń já ìràn even láàrin àwa tá jẹ́ freedom fighter yìí àwa gan ní àwọn kan sínú kan bó mo á fẹ́ béèrè lọ́wọ́ lọ́ọ̀yà wa pé ǹjẹ́ ọ̀nà wà tí wọ́n lè fi help wa láti bá wa kọ lẹ́tà sí gbogbo àwọn ọba aládé on behalf of ọmọ kóòtù òjìire ẹjọ́ tó ń ṣe kí ni ẹ̀kọ́ bá wa tẹ̀ mute ǹjẹ́ ìwé kan wà tẹ́ lè ṣe fún wa láti bá wa kọ lẹ́tà sí gbogbo àwọn ọba aládé yẹn ní on behalf gbogbo ọmọ Oòduà pé a fẹ́ mọ ìdí tó fi jẹ́ pé wọ́n dákẹ́ number 1 Lady K wọn àwọn náà kọ́kọ́ mú kí ló dé tí wọ́n fi ọmọ wọn sínú ẹ̀wọ̀n ní ìlú tí wọ́n lè sọ̀rọ̀ number 2 kí ló dé tí àárí ọba 2-3 kó dìde ní ilẹ̀ kóòtù òjìire lórí Chief Sunday Igboho sí ọ̀nà wà tẹ́fi lè kọ lẹ́tà on behalf of every one of ọmọ Yorùbá tó dẹ̀ máa ti àwọn ọba yìí lọ́wọ́ question mi ò jù yẹn lọ. Sir, mo dúpẹ́ lọ́wọ́ yín question tẹ́ béèrè question tó dáa ni àwa gan a ti rò ó wípé because ní law àwọn mátà mi wà tó jẹ́ pé a máa lo public advocacy láti achieve a ti rò wípé ká ní gbogbo àwọn ọba yìí lè dìde bó tẹ̀ jẹ́ bí 20 we have over 1,000 kings across Yoruba land ká ní àwọn tó jẹ́ first class ọba àjẹ tó lè dìde kan sọ̀rọ̀ ìbá dára púpọ̀ ìdí ẹ̀ la ṣe kọ lẹ́tà sí Ọ̀ọ̀ni tá lò Ọ̀ọ̀ni láti jẹ́ point of contact sí every other person and kò sí kan tó máa ná wájú pé a prepare letters a arrange pẹ̀lú DHL gbogbo address wọn bá tó 1,000 ká send ẹ̀ sí wọn bọ́ ṣẹ́rí ẹ jẹ́ ká sọ tọrọ ẹ mọ̀ pé téèyàn bá ti jẹ dòdò ń gbà míì tí epo ẹ̀dẹ̀ ti ba lẹ́nu nǹkan máa ń rí bákan ṣẹ́rí àwọn ọba yìí ẹ rí pé constitution wa òfin Nàìjíríà kò gbádùn tara àwọn ọba yìí the law reduced them to law torí pé